nítorí pé ṣé ò já mi. nítorí pé bàbá Mọ̀lánà Shehu Jamiu Búrọ̀dà. ọdún kejì àbọ̀dún kẹjọ tí bàbá papòdà. torí pé ní ọdún keje àbí ọdún kẹjọ tí Shehu Jamiu papòdà. èmi padà rí wọn. bàbá láwọn rí Shehu Jamiu lójú ayé báyìí. a sì jọ lò fún 3 years. wọ́n sì lò pẹ̀lú Shehu Jamiu fún 3 years. ó níbi tí mo ti máa lọ bá wọn. ó níbi táwọn ti máa lọ bá Shehu Jamiu. wọ́n máa rán mi níṣẹ́. wọ́n máa ń rán wọn ṣẹ́. mo mú yàn lọ sọ́dọ̀ wọn. àwọn bàbá tún mú yàn lọ sọ́dọ̀ wọn. fódìdí ọdún mẹ́ta àwọn tún bá wọn ṣe lẹ́yìn ìgbà tí Shehu Jamiu ti papòdà tó ti kúrò lọ́fà. wọ́n sì wá fún mi ní síìrù la ilaha illallah Muhammadu Rasulullah gánà fún mi. ìgbà yẹn náà wọ́n fún bàbá wa ní síìrù la ilaha illallah Muhammadu Rasulullah. nínú síìrù yẹn ni mo ti mọ̀ pé kìtáàbù oní la ilaha illallah súnà oní Muhammadu Rasulullah. nínú síìrù yẹn ni bàbá wa ti mọ̀ wípé alukur'ani ni la ilaha illallah súnà nẹ́bà Muhammad òun ni Muhammadu Rasulullah. kò sí ẹni tó gbé kìtáàbù àsúnà dání bí àwọn súfì jìnnà àwọn súfì. kò sẹ́ni tó gbé kìtáàbù àti súnà dání bí ìjìnlẹ̀ súfì bí àwọn súfì. súfì tiwa. súfì tiwa. kò ń ṣe